Ọdún kan bí ọjọ́ kan ni, ọdún kan bí ọjọ́ kan ni o. Adédire Adùkẹ́ mi ti pọ́dún kan. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o, wípé ọmọ wa tún ti pọ́dún kan lónìí o. Ọdún kan bí ọjọ́ kan máa ló kúkú rí. Ọjọ́ rèé bí àná tí ọmọ hù mí bí Àbíkẹ́ Adé sílẹ̀ ayé o. Bébí èní ló pọ́dún kan tàbí ọmọ alálùbáríkà yìí sílẹ̀ ayé. Kì mọ̀ í ṣe kéré mi, kì mọ̀ í ṣe kéré mi ọjọ́ kékeré tàbí ọ sílẹ̀ ayé. Mo pé ó ṣọdún kan lónìí, ó ṣọ̀pọ̀ ọdún nílé ayé. Ó ṣọdún mẹ́wàá, ó ṣogún ọdún, ó ṣọgbọ̀n ọdún nílé ayé. Ó ṣọdún owó, ó ṣọdún ọlá o. Wá ṣọdún àìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń bí. Ìwọ ò wá ní ṣọdún ìbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ire ló ní oríire àfire. Àdùkẹ́ Adé mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó mọ̀ bèrè orin lọ. Adédire mo pé òkú ọdún, òkú yèdún, òkú àṣeyẹ òní. Ìwọ ò wá rí báwọn fọdún eléyìí ṣàṣemọ́ láṣẹ Elédùmarè ọba. Mo kí ẹnìkan mi olóríire tí ń sọjọ́ bí lónìí. Àbíkẹ́ Adé àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Oriki méjì tí ń jẹ́ olóríire ọmọ ni. Àbíkẹ́ Adé Àdùkẹ́ ní ń jẹ́ onírèlẹ̀. Mo pé onírèlẹ̀ ọmọ ọ̀gá ni. Àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìwọ òkú ní ṣánkú máwọn òbí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní dorí kodò bí ẹ̀rọ afami. Ìgbà rẹ̀ tí ń hùwà Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú láṣẹ Elédùmarè ọba. Ìyá rẹ̀ ọmọ mi lónìí bóun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba wípé ọmọ òun tútù pọ́dún kan lónìí. Ó ní bóun kí ọ dáadáa wípé wàá ṣọ̀pọ̀ ọdún nílé ayé. Ìlà ìhà láwùrà bí ọba mi ò kú nípa ọlẹ́kùn. Àdùkẹ́ mi dùn, ó dùn mú yangàn láwùjọ ni, ó dùn mú yangàn lóde. Àbíkẹ́ Adé ṣó ń gbọ́ bí mo ṣe ń pèdè ẹnu mi. Ó ti ṣọdún èyí o, mo pé ó ti ṣọdún èyí náà. A ó jọ péjú ṣe tẹ̀mí sí nínú òwò, nínú ọ̀la, nínú àìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé ń bí. Ìlọ́wádìí ilé àwọn bàbá rẹ̀, bébí wọn lọ máa lẹ́yìn jájá ogun o. Iye Ondo bẹ́ẹ̀ bá lẹ́yìn oníjàjà mọ́. Ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yínbó bá dọ̀la. Ará lágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó. Wọ́n pé ń dálẹ̀ kí n mọ̀ lọ. Ìrèmọ̀gún nìyí o, Ìrèmọ̀gún mo ti ń bọ̀ o. Bá mi mọ́kọ́ wá bí wọn náà bá ń bọ̀, dákun bá mi má dá wa o. Torí tọlọ́kọ́ taládá ni ó mọ̀rọ̀ lọ́nà oko. Èjìrìgbé nìyí ará lágbẹ̀dẹ ọmọ rẹ̀ ń jàjà ogun o. Ìrèmọ̀gún nìyí o, Ìrèmọ̀gún nìyí ọmọ wíṣẹ́ ọmọ òwúlẹ̀ wúwo. Ará lágbẹ̀dẹ ọmọ àwọ̀ ìtún ìrọ̀ ẹ̀hẹ̀rí bí n bá tètè dáyé. Akanni ọmọ alágbẹ̀dẹ ní bá mọ̀ ṣe. Màá dùn wò lójú, màá dùn wò lẹ́nu. Máa wá ságbọ̀n sálẹ̀ mi wọ̀nyí. Àdùkẹ́ ó mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n bẹbí ọlọ́mọ ni. Adébáyọ̀ mo ló kú ọdún, Adédire mo ló sì kú àṣeyẹ. Àdùkẹ́ Adé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan Ìrèké Ọlátẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah tara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.